adúláwọ̀, ògo gbogbo wa ò ní wòkùnkùn láṣẹ Èdùmàrè. Elédùmarè ìbàrẹ̀ akọ́dáyé, ìbàrẹ̀ aṣẹ̀dá ọ̀run, ìbàrẹ̀ ìbà bàbá, ìbà yèyè, ìbà abiyamọ ayé, ìbà abiyamọ ọ̀run, àjúbà pẹ̀tẹ́ ọwọ́, àjúbà pẹ̀tẹ́ ẹsẹ̀, àjúbà ọkùnrin, àjúbà obìnrin, àjúbà èwe ayé, àjúbà èwe ọ̀run, àjúbà gbogbo orúnmọlẹ̀ wa jákè tá à ń bọ, àjúbà gbogbo àwọn òrìṣà wa, àjúbà àwọn ìyá mi, àjúbà gbogbo àwọn ìyá lóríṣà, gbogbo babaláwo, gbogbo oníṣègùn, àjúbà yín lónìí o, kí bá wa kó ṣẹ. Bá ṣe fẹ́ wọnú agbami ètò lọ báyìí, tá a ṣe máa sọ, ẹ wá gbẹnu mi sọ̀rọ̀ ẹ̀yin gbarúmọlẹ̀. Mo júbà gbogbo ẹ̀yin ẹgbẹ́ jákèjádò gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin ẹgbẹ́ mi ìbà o, mo júbà fún yín lénìí, kí bá mi ṣe o, ẹ wá gbẹnu mi sọ̀rọ̀ lónìí, kí má ṣì sọ o. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin màámi, gbogbo ẹ̀yin bàbá mi, bẹ́ ṣe ń wọnú agbami ètò lọ, bá ṣe ń wọnú ètò tá à ń ṣètò lénìí, ẹ máa káàbọ̀ sórí ètò. Ẹ bá wa pín ètò yìí, ẹ máa bá wa pín, ẹ pín kákàkiri. Ẹ sọ fún alára àbíyọ̀ ti dé, ẹ sọ fún ajérò àbíyọ̀ ti wà níkàlẹ̀ ní digbìn. A tún ti mú ètò míì wá, ètò tá a pè ní reality, òtítọ́ ọ̀rọ̀ òtítọ́, bìlíìfù mi ni pé òtítọ́ ni. Bàbá mi, mo rí yín, ẹ káàbọ̀, ẹ má wọrí. A máa bẹ̀rẹ̀ program wa láìpẹ́. Tá bá ń sọ̀rọ̀ nípa òtítọ́, reality, kí là ń pè ní reality? Kí ni ìdí tí mo ṣe wá sọ̀rọ̀ nípa reality? Ìdí tí mo ṣe wá sọ̀rọ̀ nípa reality lénìí ni pé àwọn ènìyàn wa wọn ò fẹ́ fèsì reality. Àwọn ènìyàn wa wọn ò rí àwọn nǹkan tó jẹ́ reality as reality. Ó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn fún mi gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire pé there are so many things tó jẹ́ reality ní tá à ń fojú wave, tá à ń sọ pé kò possible, kò lè ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Bẹ́ ṣe ń wọlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo ń kí yín, mo kí yín, ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share, èmi náà mo ń try láti share bíbá ẹnu. Mo ń bọ̀. So bí mo ṣe ń sọ lọ, reality, mo ní what is reality? Why are people not facing reality? A lot of àwọn èèyàn wa wọn kì í fẹ́ face reality. A máa rí pé reality ni àwọn nǹkan yẹn à ní fẹ́ face ẹ̀. Another thing ni pé why are people concerned about themselves alone? Me is about me, is about myself, is about my family. Tí family mi bá ti wà okay, tí mo bá ti wà okay, tí nǹkan kò bá ti ṣe bí mi, tí nǹkan kan ò ti ṣe ara mi, kò sí tó dẹ̀ kàn wọ́n mọ́. Nítorí pé a refuse láti face reality, òun ni gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ṣe ń wáyé bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá ṣe wá sọ̀rọ̀ nípa reality lénìí. Elédùmarè á fún wa sọ, àwọn gbarúmọlẹ̀ wọ́n á gbẹnu mi sọ̀rọ̀ lénìí torí mi ò mọ̀ sọ. Akálòlò ni mí, wọ́n á bá mi sọ. A face reality wípé kò sí one Nàìjíríà mọ́, number one nìyẹn. Kò sí one Nàìjíríà mọ́, a fẹ́ face reality yẹn. Another reality òun ni wípé Nàìjíríà kò work. Gbogbo bí àwọn ènìyàn wa ṣe ń dùn pé kó work, gbogbo bó ṣe ń gbìyànjú pé kó work, kò work nítorí wípé kí ni? Kò sí nǹkan tó ń jẹ́ one Nàìjíríà mọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé Nàìjíríà kò work fún àwọn aráàlú mọ́. Ìdí tí kò fi work fún àwọn aráàlú ni wípé wọn ò fẹ́ kó work fún àwọn aráàlú. Àárín ara wọn nìkan ló ti ń work. Àwọn tó bá wà nínú group yẹn, àwọn tó bá wà nínú setting yẹn, àwọn nìkan nílùú yẹn ń work fún. Ẹ má bínú. Another one tó tún rí bẹ́ẹ̀ òun ni wípé láàárín àwọn politician wa, àwọn nìkan ni Nàìjíríà yẹn ń work fún. Reason ni wípé
àwọn nìkan ni wọ́n wà nípò, àwọn nìkan ni wọ́n ń benefit, àtàwọn tó súnmọ́ wọn, àtàwọn tó jọ wà papọ̀ nínú the same group. Ó dàbí bàbá kan tó pè mí, wọ́n ní Nigerian politics is a cult because àárín ara wọn nìkan náà ń ṣiṣẹ́ sí, torí wípé kí ni wọn ò benefit ará ìlú. Ọ̀nà wo ni mo ṣe sọ pé àwọn politician nìkan ló ń wọ́ọ̀kì fún, àárín ara wọn nìkan ló dẹ̀ ti ń wọ̀? Ọ̀nà ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀, for example palliative ní nǹkan tó ń trending sìn, ẹ wo palliative ní ìsìn bọ́n ṣe ń pariwo palliative o palliative o, ó dá àwọn mélòó ni wọ́n fún ní palliative? Ẹnu náà fi ń sọ, àwọn míì wọ́n á gbé kọjá ni pé àwọn lọ pín palliative o. Ìlú mélòó ni wọ́n pín fún, àwọn ènìyàn mélòó ni wọ́n pín palliative tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí fún? Ara nǹkan tá a ṣe sọ pé the reality is not working. The reality is working for some group of people. The reality is àwọn kan wà tó yẹ pé wọ́n ń jẹ nídìí ìbàjẹ́ yìí. The reality is òun ni wípé àwọn politician wọn ò lè solve problem Nàìjíríà. Kò sọ́gbọ́n tó fẹ́ fi solve problem Nàìjíríà. The reality is mo máa ń sọ, mo ti sọ lọ́dún tó kọjá, ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní ẹ̀gbẹ́ mi bíbáyìí, mo sọ, mo ní tó bá gbé áńgẹ́lì wá pé kó wá tò Nàìjíríà kò lè rí ṣe, nítorí pé nígbà táwọn kan bá ti ń rí ara wọn bíi born to rule, àwọn ni god kìíní, àwọn ni kàbá, àwọn náà máa decide fún ìlú, àwọn ọ̀dẹ̀ ju 6 àbí 8 lọ. Báwo ni ìlú yẹn ṣe fẹ́ work? Over 100 million people tàbí 200 million people, báwo ni èèyàn 8 péré ṣe máa decide fún wọn? Then another thing tó fi reality tó fi jẹ́ wípé kò lè work ni wípé there is what is called federal system. Àwọn tó wà ní federal ìlú míì ni wọ́n wà, ó dàbí ayé mi ni mo máa pè ní ayé mi, because àwọn tó wà ní Àbújá wọn ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀, àwọn tó wà lókè ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀, àwọn tó wà nísàlẹ̀ nìkan náà rí ohun tó ń ṣẹlẹ̀, náà ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, náà mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìsàlẹ̀. Ìdí nìyẹn tá a ṣe sọ fún wa pé the reality is poverty rate is going higher and higher every day, and the reality is people are dying daily. Ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kú, àwọn èèyàn wọ́n ń ṣe àwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe, wọ́n ń gbé ìgbésẹ̀ tí ò yẹ kí wọ́n gbé, nítorí wípé kí ni ebi ń pa wọ́n, situation tí wọ́n wà. The reality is àwọn èèyàn ń kú lójoojúmọ́. À ń sọ wípé kò sí wọn Nàìjíríà. The reality is ọ̀pọ̀lọpọ̀ kidnapping ṣì ń lọ. Ẹni tó bá kàn ló mọ̀, ṣó dìgbà tó bá kan ẹni tó máa kàn wá ká tó bọ́ síta ká tó sọ̀rọ̀ nípa ẹni? Kò yẹ ká dúró dìgbà tó máa kan ẹni tó máa kàn kó tó kàn wá. Ìdí nìyẹn tá a ṣe wá sọ̀rọ̀ nípa reality yẹn lénìí. Another reality ni pé wọn Nàìjíríà ti kú tipẹ́tipẹ́. A kàn ń wò pé wọn Nàìjíríà ń bo ni wọn Nàìjíríà wà, báwo ni wọn Nàìjíríà ṣe ń work, àwọn wo ni wọn Nàìjíríà ń work fún? Gbogbo àwọn nǹkan yẹn òun ló yẹ ká máa mẹ́nu bà lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó wà nípò òun náà ń wọ́ọ̀kì fún. Ó dá news kan sọ fún wa, ó ní wọ́n kó gbogbo tọ́ọ̀gì ní Kánò, wọ́n kó wọn sínú iṣẹ́ ọlọ́pàá torí kọ́ má bàa ṣe tọ́ọ̀gì mọ́ ni. Bọ̀ ṣé nínú ìlú yẹn nìkan ni wọ́n ti máa ṣiṣẹ́? Ṣé wọn ò ní kó wọn kúrò nínú ìlú yẹn kó wọn lọ sí ìlú bòmíì tó ti máa ṣe àwọn ènìyàn tó máa hùwà tọ́ọ̀gì yẹn? Ǹjẹ́ wọ́n ṣe orientation fún wọn? Ǹjẹ́ wọ́n cancel wọn kí wọ́n tó kó wọn síbẹ̀? Ǹjẹ́ wọ́n go through process of healing from being a thug to become a normal human being and a respected one? Kò sí gbogbo yẹn níbẹ̀. Ìdí nìyẹn tá a ṣe ń sọ fún wa wípé kì í fẹ́ fèsì reality. The reality is Nigeria, mo sọ mú lẹ́ẹ̀kan, mo ló ti kú tipẹ́tipẹ́. The reality is ọ̀pọ̀lọpọ̀ shameless attitude òun ló kúnta táwọn èèyàn wa tó ń ṣe kákàkiri. Kí ló fà á? Torí situation tí wọ́n bára wọn. Ìgbà yẹn lẹ máa rí pé lágbájá o, wọ́n bá ìfun lọ́wọ́ ẹ̀, wọ́n bá ẹ̀dọ̀ lọ́wọ́ ẹ̀, láyé àtijọ́ kò sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Another reality ni wípé àwọn ọmọ káàárọ̀, àwọn ọmọ Nàìjíríà, let me use the word Nigeria generally, wọ́n ń defend àwọn olè, wọ́n ń defend àwọn tó ń fìyà jẹ wọ́n, wọ́n ń defend àwọn tó ń fi wọ́n sí situation tó burú jáì. Ibi tí reality tó wà bẹ́ẹ̀ nìyẹn. Báwo ni ó ṣe jẹ́ wípé some set of group of people nìkan ni wọ́n ń ṣe ìlú? Reality ni wípé why tó fi jẹ́ wípé àwọn sẹ́ẹ̀tì mi ò ṣe dìde kán bẹ̀rẹ̀ sí ní ṣèlú, tó jẹ́ pé àwọn set of group of people nìkan náà wà bẹ́ẹ̀. The reality is for those people
wọ́n máa ní democracy is for the people, by the people, to the people, but democracy tá à ń face nsìn is for the group of people, among those group of people, with the same group of people. Kò ń ṣe fún general as a whole mọ́. The reality is òun ni wípé the same group of people náà wà ní sector kan tó ń rù. Bí irú nísìn tẹ́ bá ń wáṣẹ́ tí ẹ ò bá ti mọ ènìyàn níbì kan àti ríṣẹ́ yín ọwọ́ Elédùmarè ló wà. Tí ẹ ò bá ti gbọ́ àwọn ènìyàn kan àti ríṣẹ́ yín ọwọ́ Elédùmarè ló wà. Tí ẹ ò bá ti support àwọn ènìyàn kan àti ríṣẹ́ yín ọwọ́ Elédùmarè ló wà. The reality is there is internal war ní Nàìjíríà as a whole. Ìjà war tá à ń sọ̀rọ̀ nípa economy war, à ń sọ̀rọ̀ nípa religion war, à ń sọ̀rọ̀ nípa war, individual war among people, ethnic war ó wà ńbẹ̀ nítorí wípé àwọn ìran kan wọ́n pa àwọn ìran míì, and people continue to look away. They are not facing the reality pé ogun ní kíní. Báwo ni àwọn group of people náà ṣe máa pa àwọn kan tẹ́ pé people will keep quiet, people are not talking, people are not doing anything about it. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Reality òun ni wípé banking system Nigeria is full of fraud. Ẹ wo àwọn ènìyàn nínú òtútù, nínú kí lorúkọ ẹ̀, nínú snow, nínú òtútù, nínú oòrùn tó ń gbóná bí nǹkan míì làwọn ènìyàn wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì. But some people àwọn ni wọ́n mú owó iṣẹ́ tí wọ́n ṣe tó máa tọ́jú owó sí báǹkì, before you know it wọ́n ti kó owó lọ, owó ti disappear l'account. That is the reality of what is called Nigeria. The reality of Nigeria òun ni wípé àwọn olè ń jà ní broad daylight, ojúkorojú, tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn olè tó máa wá jà lójúkorojú gan, àwọn èèyàn gan máa ti prepare ara wọn sílẹ̀. Nísìnyí people will come, wọ́n lọ, wọ́n dẹ̀ have their way. The reality concerning àwọn ọmọ káàárọ̀ àjíire òun ni pé a ti sọ èdè wa nù. In what sense? Kí ló ń jẹ́ àdúrà? Àdúrà kìí ṣèdè Yorùbá. Ìwúre, a máa ń wú ìre ní lédè Yorùbá. Ìyẹn ló máa mú mi padà síbi ìṣẹ̀ṣe. Òun ló máa mú mi sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. The reality is ìṣẹ̀ṣe wa ni wá. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé àwa gangan ni ìṣẹ̀ṣe wa ni wá. Kí ni ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀ látorí ìyá àti bàbá ẹni ní ìṣẹ̀ṣe ẹni. Orí ẹni ní ìṣẹ̀ṣe ẹni. Ikin ẹni òun ní ìṣẹ̀ṣe ẹni. Láàárọ̀ tó bá jí tó kúnlẹ̀ tó kíyà àti bàbá ẹ̀, wọ́n máa wúre ni pé ọkọ mi á dáa fún ẹ, wàá ṣoríire o, wàá lọ́re, wàá bọ̀re o. Bọ̀ gbogbo kíní yẹn ló ti sọnù ní ìsìn nítorí wípé a ti gbé ìṣẹ̀ṣe wa sẹ́gbẹ̀ẹ́. The reality is ìṣẹ̀ṣe wa a ò rí ní pàtàkì, a ò rí bí ohun abínibí wa mọ́. A ti jẹ́ kí wọ́n fi èdè lédè, wọ́n ti gbà á lọ lọ́wọ́ wa. The reality òun ni ẹ̀sìn àjòjì tán gbé wá fún wa nítorí wípé à ń já ìjà ẹ̀sìn tí ò kì í ṣe titi wa, ẹ̀sìn tó yẹ pé ẹ̀sìn ẹlẹ́sìn ni, but àwọn tó ní ẹ̀sìn lénìí wọn ò já ìjà ẹ̀sìn láàrin ara wọn. Ìgbà tí ogun dé láàrin ara wọn, wọn ò fi àwọn òwe ẹ̀sìn wọn ò fi jagun. I will continue to ṣe kí ni mo máa address wọn one by one. Tá bá ń sọ̀rọ̀ nípa reality, the reality is religion has become a business tó yẹ pé anybody can queue for it. Why tó fi jẹ́ pé business ni ní àwọn ìlú tá ti wá? Mo máa ń sọ níbí báyìí, orúkọ tó máa ń pe church wọn ní cathedral. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó náà máa ń lọ síbẹ̀. Kí nìdí tí wọ́n fi ń lọ síbẹ̀? Wọ́n tiẹ̀ ti wá sọ di tourist center. Àwọn adé àwọn ọba wọn, àwọn aṣọ ayé àtijọ́ wọn, wọ́n kó gbogbo ẹ̀ sínú glass, ẹ lọ fi tẹ́ni rò wò níbẹ̀. Òun nìkan tí wọ́n ṣe níbẹ̀. Àwọn arúgbó náà máa ń lọ. Kí nìdí tí wọ́n fi máa ń lọ síbẹ̀? Nítorí kán lè rẹni bá sọ̀rọ̀, kán lè rẹni pàdé, kán kíra wọn pé báwo lọ̀sẹ̀ yín ṣe lọ, ṣọ́sẹ̀ yín lọ dáadáa. Òun ni religious center níbí báyìí. Why tó fi jẹ́ pé religious center wa ní Nàìjíríà òun ni money making machine. Everybody want to become a pastor, an imam, oríṣiríṣi nǹkan táwọn èèyàn wá fẹ́ become nìyẹn ní ilẹ̀ káàárọ̀ òjíire. The reality is all the system in Nigeria are bought with money. Tó bá fẹ́ ṣe nǹkan kan sìn, owó ni. Wọ́n máa sọ fún ẹ pé lẹ́yìn owó ni o, owó nìkan ni. Owó ló lè ṣe, owó nìkan lọ̀nà àbáyọ. Nílẹ̀ káàárọ̀ àjíire, owó iná ni.
gbogbo nǹkan lórí owó ni, gbogbo ọ̀nà owó ni. So the system is not working. The reality òun ni pé ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n ti invade wa already. We have been invaded. Gbogbo àwọn karambani tí wọ́n kó wọlé ní last year before last year, àwọn bọ̀nà kó wọn sí. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jàjà, wọ́n ń kírun, wọ́n ń pààyàn, àwọn wọ́n ń bọ́ sójú títì. Látaláyé báyé ni àwọn ènìyàn ti ń kírun ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kò sẹ́ni tó gba ojú títì kan láti sọ pé òun fẹ́ kírun lójú títì. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tá ṣe wá sọ̀rọ̀ nípa reality. A lot of us, we are not facing that reality. The reality is we have been infiltrated. A ti sọ̀rọ̀ nípa invasion, a ti sọ̀rọ̀ nípa infiltration. We have been infiltrated. Nísìn ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Wérélé. Okay, ọkùnrin kan jáde, ó ní Fúlàní lòun, ẹran làwọn bàbá àwọn ń da, òun wá join politics, òun wá jẹ councillor. I saw that video myself. You as a councillor, àwọn aráàlú ẹ̀dẹ̀ wà ń pa àwọn ènìyàn, wọ́n àtàkì àwọn èèyàn nínú ìlú, ò dẹ̀ rọ́rọ̀ sọ. For you to be in that position, at least ó yẹ kí ìlú yẹn ṣe pàtàkì sí ẹ, kò yẹ kí ẹni àtàkì wá láti inú ìlú yẹn. But the reality is invasion àti infiltration tí wọ́n ń ṣe fún wa, tá ò fi iyè sí, tí a ò fi ọkàn sí, tí a ò dẹ̀ ṣe kí ni, tí a ò fojú sí, òun nìyẹn. Tá bá ń sọ̀rọ̀ nípa reality, the reality of Nigeria òun ni wípé Nigeria is oil and water. Òróró àbí epo àti omi ni tí kò lè mix papọ̀. Epo máa dúró lórí omi ni, òróró àti omi, òróró máa dúró lórí omi ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rò pọ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mix ẹ̀ papọ̀, kò lè mix pọ̀. Number one, oríṣiríṣi ẹ̀yà ni, ẹlẹ́yàmẹ̀yà ni. A ò lóúnjẹ kan náà, a ò ní ìṣẹ̀ṣe kan náà, a ò ní àṣà kan náà, a ò dẹ̀ ní ìmúra kan náà. Tradition wa yàtọ̀. So the reality yẹn a gbọ́dọ̀ make sure pé a ní reality yẹn pé Nigeria is not one. Nigeria is oil and water. Ẹ jẹ́ ká ní lọ́kàn, and which can never mix together. Kò sọ́gbọ́n tá fẹ́ dá. Ara ẹ̀ ni wípé wọ́n fi ẹnìkan jẹ mínísítà nílùú kan, wọ́n nítorí kò ń ṣọmọ ìlú yẹn, torí pé kò kì í ṣaráàlú yẹn, kò yẹ kó dúró ń bẹ̀. We are not about politics because a máa ń sọ wípé ìjàngbara ilẹ̀ káàárọ̀ òjíire, bá ṣe máa gba ilẹ̀ káàárọ̀ òjíire kúrò ní. Another reality táwọn èèyàn fojú sí ni pé Nàìjíríà ti wà ní under jihad. A lot of people wọn ò rí, wọn ò dẹ̀ wọn ò kà sí pàtàkì. Nigeria is under jihad. Nítorí wípé tí ọmọ ìyá mi bá jẹ́ mùsùlùmí, tí mo bá sọ fún pé àfi kó kú, àfi kó kí n bá yé ẹ̀jẹ̀, àfi kí n pa, ẹ ti mọ̀ pé a ti wà nínú ogun nìyẹn. Látaláyé báyé òun ni a ti ń ṣe, ní kálukú ti ń ṣe ẹ̀sìn, ní ìṣẹ̀ṣe wa ti dúró. Ìṣẹ̀ṣe wa ó ní ìfaradà, ó ní ìfẹ́, òun ló ṣe allow gbogbo àwọn ẹ̀sìn àjòjì láti dúró. Torí pé ìwọ kan ó wá ń ṣe ẹ̀sìn àjòjì, ó wá ní dandan àfi kó pa ọmọ ìyá ẹ̀. Ó wá ń support àwọn aráàta against ọmọ ìyá ẹ̀ nítorí ẹ̀sìn àjòjì. Ẹ jọ̀ọ́, ṣé ó ṣe gbọ́ sétí? Ìdí nìyẹn tí mo ṣe sọ pé ẹ jẹ́ ká face reality. Àwọn kan ti ń kó àwọn ọmọ ogun jọ nítorí ẹ̀sìn, pé wọ́n fẹ́ jàjà ẹ̀sìn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti náwọn kọ́ Kaaba sáàárín ìlú ní ilẹ̀ káàárọ̀ òjíire. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé the reality is we are under jihad war already. Ọ̀pọ̀lọpọ̀ máa ṣá èwe o, ọ̀pọ̀lọpọ̀ ò ní fẹ́ sọ o, but we just have to face the reality. Ká sọ the reality nǹkan tó ń ṣẹlẹ̀. Torí ẹ̀ làwọn èèyàn ṣe ń pariwo pé Muslim ticket. Reality tá tún wò òun ni wípé media Nigeria is being manipulated. It is a manipulated organization because àwọn the reality tó ń ṣẹlẹ̀ wọn ò ní jẹ́ ká gbọ́. Àwọn nǹkan tí wọ́n fẹ́ kí àwọn ènìyàn gbọ́ ni wọ́n ń gbọ́. Ìdí nìyẹn tí mo fi sọ pé manipulated society ni.
Elédùmarè á gbọ́ tiwa, á ṣàánú fún wa. The reality of social media òun ni wípé a ti jẹ́ kí life wa kó attach mọ́ social media. Everything tá à ń ṣe social media, mo sọ nígbà kan, mo ní social media is part of our problem. A lot of people understand the reality is social media is part of our problem. Social media is what is giving people to express their mind. Social media ó tún help àwọn èèyàn láti tú àṣírí. But àwọn nǹkan kan wà tó yẹ pé ó ti jẹ́ part and parcel on social media. Ọkọ àti ìyàwó máa jà, wọ́n á bọ́ sórí social media. Ǹjẹ́ kí social media tó dé, ṣọkọ àti ìyàwó kì í jà ni? A lot of àwọn èèyàn, excuse me, wọ́n ti wá sọ di content. Family issue, ẹ máa gbé wá sórí social media, ẹ dẹ̀ sọ di content. Àwọn nǹkan tá à ń ṣàlàyé nìyẹn wípé social media ó dúró lọ́tọ̀ ni. Our personal life ó dúró lọ́tọ̀ ni. Why are we mixing it together? Why tó fi jẹ́ wípé a lot of people, mo kàn máa ń wo àwọn nǹkan oríṣiríṣi lórí social media, ó máa ń shock mi, but it is reality. People now no longer have privacy. The reality is people no longer have privacy nítorí social media. Another reality táwọn èèyàn fẹ́ accept, táwọn èèyàn fẹ́ gbà, òun ni propaganda. There is so much propaganda tó jẹ́ wípé people are looking away, tó dẹ̀ jẹ́ pé ó ń fa àkóbá gidigidi gan. Tó bá gbé propaganda kalẹ̀, people will not study the case. People will not, ní wò pé okay, báwo ló ṣe ṣẹlẹ̀? Lágbájá sọ pé kí nìdí tó fi fà? Lágbájá ò ṣe nǹkan báyìí, kí nìdí tí ò fi ṣe nǹkan báyìí? But because wọ́n fi ṣe propaganda, a lot of people believe everything tó rí lórí social media. There are so many things tó wà lórí social media tó pé they are not true. But a lot of people torí pé orí social media náà ti rí, tó yẹ pé propaganda ni. A ti sọ̀rọ̀ lórí propaganda pé what is propaganda? Kí ni reason tó fi ṣe propaganda? Maybe a máa tún topic ṣe lórí ẹ̀. And two, propaganda tí wọ́n ṣe, wọ́n fi ṣe mind control ni. Is to control people's mind. Then another reality òun ni pé we are being programmed. Wọ́n program àwọn èèyàn bí robot ni. Nǹkan tó fẹ́ jẹ́ ká mọ̀ la máa mọ̀, nǹkan tó fẹ́ jẹ́ ká rí là ń rí, bó ṣe fẹ́ ká ronú la ṣe ń ronú. Tó dẹ̀ jẹ́ wípé ó affect a lot of people. The reality is àwọn èèyàn ò fẹ́ accept the reality yẹn. There is pain and agony everywhere. Too much lack of kí lélẹ̀. Àbáwá yẹn kan kankan mo fẹ́ wò. There are so many things tó yẹ pé a ò fẹ́ rí reality ẹ̀, pé this thing is reality, is real and it's happening. A lot of people máa ní fake ni, rumor ni, at least àwọn rumor kan wà tó máa ń jò tọ́. Finally, òun ni pé the reality is the state of things that ó wà tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ and exist things. Reality ni pé so many things are happening. There is a reality wípé depression, stress ó wà. A ti sọ̀rọ̀ nípa stress, depression and what is it called? Mental issues. Gbogbo ẹ̀ wà under mental issues ni. A lot of Nigerian youth, the reality is many Nigerian youth wọ́n ní mental issue. Téèyàn bá ní mental issue kò mean pé èèyàn ya wèrè. Kò mean pé èèyàn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Depression ó wà under mental issue. Stress ó wà under mental issue tó yẹ pé ó dẹ̀ nídìí àmójútó gidigidi gan. Another thing táwọn èèyàn tún ṣe
tó jẹ́ reality táwọn èèyàn ò fojú sí, òun ni wípé oppression in the land. There is too much of oppression ní Nigeria as a whole. A case study, Tani Olohun, ó ní case defamation of character. Like we said, it is a sorry case. It is a case tó jẹ́ pé a sorry case ni no anyway. He has been in prison. Wọ́n pè ní correctional center for the past 60 something days. Kò jalè o, kò pààyàn, kò rape o, kò fàdíyà o. Kéèsì yẹn kò yẹ kó ju Sherry, there are cases tó yẹ pé kò yẹ kó take it time, but they prolong that case nítorí oppression. Ẹ lọ sí prison today. The reality is there are so many innocent tó yẹ pé wọ́n ti dàpọ̀ mọ́ criminal nínú prison. At the end of the day, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá jáde, kí lẹ expect pé kí wọ́n ṣe? Kí ni nǹkan tí a fẹ́ kí wọ́n ṣe tí wọ́n bá jáde ńbẹ̀? The reality is hypocrisy àwọn èèyàn wa ó ti pọ̀ jù. Kò dẹ̀ wá ń ṣe ibì kan ló pọ̀ sí o. In every department báyìí ni hypocrisy àwọn èèyàn wa wà. Kò síbi tí wọ́n kì í ṣe hypocrisy. Tó bá ti rí pé kíní yóò favour wọn, they will talk about wọn ò ní talk about it. Èyí tó bá favour wọn, òun náà máa sọ nípa ẹ̀. Bí òtítọ́ ká máa shy away from the truth. In every department, in every kíní, òun ni hypocrisy wà. Another reality, òun ni wípé nobody is going to stand up for us. Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire. Tá bá ń believe pé àwọn kan wà, wọ́n máa dìde, wọ́n máa jà fún wa. Ìlú kan wà, wọ́n ti sọ fún wa wípé ìlú wa is not their problem. They have their own problem. A ò kí ń ṣe priority wọn. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní àwọn ìlú kan, àwọn ọmọ wọn first. Àwọn ọmọ wọn first kó tó kan àwọn ará ìlú. A ti sọ̀rọ̀ nípa indigenous àti citizen. The difference between indigenous and citizen. A ti sọ̀rọ̀ lórí ẹ̀rí. Àwọn ọmọ wọn first. Àwọn náà máa kọ́kọ́ mójútó, àwọn náà máa kọ́kọ́ mú. Reality mi òun ni pé, are we building the future? Ṣé irú future tá ń build ilẹ̀ yìí ó máa ṣe kíní? Òun ló máa mú mi lọ sáwọn ọ̀rọ̀ méjì kan tí mo gbọ́. Ẹ ò tí ì sọ nǹkan tó máa ṣẹlẹ̀ 2025, àwọn plans and àwọn nǹkan tẹ́ feel pé ó máa ṣẹlẹ̀ ń sọ 2075. I will come back to that. The reality òun ni wípé the only language tí I understand as on Nigerians is money. Àwọn èèyàn wa máa sọ fún ẹ pé lẹ́yìn owó ni o, owó ni o, owó ni o. Like I always said, money doesn't give happiness o. Àwọn ẹlòmíì wọ́n lè ní owó gbogbo ayé yìí lọ́wọ́. Wọn ò torí ẹ̀ ní happiness. Owó kì í fúnyàn ní happiness. Ọ̀pọ̀lọpọ̀ náà ní owó. Tó jẹ́ pé owó gidi ni wọ́n ní. Wọn ò ní ayọ̀. Wọn ò ní ìdùnnú. Wọn ò ní ìfọ̀kànbalẹ̀. Kí ni reason? Ìrònú security. Owó náà ni wọ́n tún mú owó yẹn, wọ́n tún ná ní ìlọ́po. Because wọn ò ṣe the reality. Wọn ò face reality pé okay, owó wà. Kí ni nǹkan tá fẹ́ ṣe? Like I said, à ń sọ̀rọ̀ nípa reality. Reality is Nigeria is under gunpowder. Nigeria is under gunpowder. Àwọn kan dìde, àwọn ń gbàdúrà fún Israel. Àwọn kan dìde, wọ́n gbàdúrà fún Palestine. Nígbà tí wọ́n pa àwọn ọmọ ní EndSARS, ṣé àwọn ìlú yìí dìde fún yín? Ṣé wọ́n gbàdúrà fún yín? Nígbà tí àwọn Boko Haram bẹ̀rẹ̀ sí ní pààyàn, ìgbésẹ̀ wo làwọn ìlú yìí gbé fún yín? Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ fún wa wípé tẹ́nítẹ́ní tàkísà ń tètàn tó yẹ ká ṣe kí ni? Ká mójútó titi wa.
The reality is a máa fi ẹ̀tẹ́lẹ̀, a máa pa làpálàpá. More reality òun ni wípé àwa tá jẹ́ ọmọ káàárọ̀ òjíire nílẹ̀ Nàìjíríà, a ò ríra wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire mọ́. A lot of people wọ́n ti sọ orúkọ nù, wọ́n ti pa orúkọ dà. A lot of people wọ́n ti pa àṣà dà. Wọ́n ti pa àṣà dà. A lot of people wọn ò fèsì ohun abínibí wọn. So many problems tá a ní nísìn. Àwọn nǹkan kan wà tó kún tó ń jẹ́ kó máa jẹ́ problem sí wa. Òun ni wípé ohun abínibí wa tá pàtì. Àṣà wa àti ìṣẹ̀ṣe wa tá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó kún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nítorí wípé kí ni? Tó bá jẹ́ pé a gbé ìṣẹ̀ṣe wa síwájú ni, a ò ní ṣe kí ni? A ò ní fi ẹ̀tẹ́lẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní pa làpálàpá. There are so many things tó yẹ pé the reality is àwa believe in imported, kò sí tiwantiwa mọ́. Meanwhile, ṣé rí tiwantiwa yẹn ló máa ń build economy ìlú o. Tá bá bẹ̀rẹ̀ sí ní produce àwọn nǹkan wa, tá bá allow àwọn small scale industry kó bẹ̀rẹ̀ sí ní grow, tí wọ́n pump owó sí. A lot of people máa ní ìjọba. We too, we can even do it. But àwọn èèyàn wá, ọ̀pọ̀lọpọ̀ ló wá láti ìlú òyìnbó, wọ́n ṣiṣẹ́ many years, wọ́n kówó jọ. Kí lẹ ṣe fún wọn? Ẹ pa wọ́n, kò sí security. Ìfẹ́ sọnù. Kò sí humanity. Ẹ jọ̀ọ́, orí wo la wá fẹ́ kọ sí? And we are not facing reality. And that is the reality. Àwọn nǹkan tó ń ṣe wá gangan ní ilẹ̀ káàárọ̀ òjíire. Mo sọ, mo ń tẹnu mọ́, mo ní ìṣẹ̀ṣe wa máa mú wá fún wa ni. Ìṣẹ̀ṣe will build a nation because ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yìí ìṣẹ̀ṣe wọn, òun ni wọ́n fi ń make owó. Every year, ẹ calculate àwọn, for example, this year, ẹ wo iye àwọn tán lọ sí Hajj. Tourist ni wọ́n lọ ń ṣe ń bẹ ẹ̀kan tọ́ra yín jẹ. Ẹ wo iye àwọn tí wọ́n lọ sí Jerusalem náà. Ẹ wo iye tí wọ́n ná lọ. Ẹ jọ̀ọ́, táwọn èèyàn, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ń wá sí Ọ̀ṣun Òṣogbo. I won't say more than that. There are so many things. Torí wípé àwọn èèyàn wa àròjinlẹ̀, kìkìdá ká ronú jinlẹ̀ ni. We can build our own car. We can build our own generator. There are so many things we can build. A lè máa ṣe ìwé wa láyé ìgbà kan on word paper. Ṣebí wọ́n ṣe fúnra wọn ni. Where is our rubber plantation? We can go back into our rubber plantation. The reality, àwọn reality ni mo sọ fún wa yo, tó máa make ìlú, tó máa jẹ́ kí ìlú grow. We go back to our rubber plantation, cocoa plantation, mechanized farming. A lot of mo rí information kan sí pé wọ́n ti ń kó àwọn kí lorúkọ ẹ̀ wá ń sìn tó fi ń gbin àwọn nǹkan. Why don't we go to nígbà tí àwọn tó ń kó àwọn chemicalized products pé kẹ́ máa fi gbọ́n nǹkan ìwá fún yín tó dẹ̀ ń fa oríṣiríṣi àrùn? Why tá fi go back into our natural farming? Tá bá sọ̀rọ̀ nípa mechanized, not chemicalized. Mechanize òun ni pé àwọn irinṣẹ́ tó lè mú ohun ọ̀gbìn tó lè tètè help láti continue in growing nínú ohun ọ̀gbìn, òun ló ń jẹ́ mechanized farming. We are not talking about chemicalized farming. Chemicalized farming, àìsàn ló ń dá kún gbogbo àgọ́ ara àwọn ènìyàn. Oríṣiríṣi àìsàn ló ń fà sílẹ̀. But that is the reality. But people don't want to talk about the reality. People are shying away from the reality. The reality is, so many people believe in money power. Káwọn ṣáà ti gbowó lẹ̀. Ẹ jọ̀ọ́, owó tẹ́ gbé lẹ̀ yẹn, ǹjẹ́ monitor nǹkan tó ń fowó yẹn ṣe? Ǹjẹ́ mọ bówó yẹn ṣe ń rìn ẹ̀? Bówó yẹn ṣe ń rìn. Èmi ni mo náwó báyìí, èmi ni mo gbówó báyìí sílẹ̀. Ẹ lè gbé irú owó bẹ́ẹ̀ sílẹ̀, but àwọn nǹkan tí wọ́n fi owó yẹn ṣe, ǹjẹ́ ẹ mọ̀ wọ́n? Ǹjẹ́ ẹ rí kókó nǹkan tó ibi tó wó ń lọ?
That is the reality. The reality is people bring out money. Kí ni owó yẹn ń ṣe? Kí ni wọ́n fi owó yẹn ṣe? A sọ project. Ǹjẹ́ a monitor project tá à ń ṣe yẹn? Ara nǹkan tá à ń sọ nìyẹn. When people started buying land, Lekki, mo pariwo sórí social media, mo ní Lekki kíní ni is not a residential area. Nítorí pé ilẹ̀ omi ni. A lot of people wọn ò listen sí, wọn ò gbọ́. Look at what happened. Billions of money ló ti waste away. Ẹ wo demolition tó ń take place ní Lekki nísìn. Àwọn ilẹ̀ Lekki ò kì í ṣe irrigation land ni. Ilẹ̀ oko ni, kò kì í ṣe ilẹ̀ téèyàn lè gbé torí omi. Ẹ bá sanfil ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kò sí bọ́n ṣe lè sanfil ẹ̀ tó. That is the reality. But people are not saying the reality. Money power everywhere. Tí mo bá lówó, I will become what I want to become. Tí mo bá lówó, ní ayé àtijọ́, tó bá fẹ́ fúnyàn lóyè, ipa tí èèyàn bá kó nínú ìlú, iṣẹ́ tí èèyàn bá ṣe nínú ìlú ló fi ń joyè, kò kí ń ṣe owó. Nísìn, tẹ́ bá ti gbé 50 million lẹ̀, ẹ ti jolóyè. Money power everywhere. People no longer wọ́n ti fi àwọn èèyàn sí situation whereby àròjinlẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. Kò sí àròjinlẹ̀ tó péye mọ́. Wọ́n ti fi àwọn èèyàn sínú situation whereby àwọn èèyàn wọn ò rí pé okay, mo lówó, jẹ́ n dá business kan lẹ̀. Tí n bá gba èèyàn 20 under my small scale industry, ó máa benefit ìlú. Tó bá ṣe lè under my small scale industry, ó máa benefit ìlú. Mọ́tò ni. The next available kini clubhouse ni. People spent. There was a kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o. The reality is kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ibi tí oppression ti bẹ̀rẹ̀ nìyẹn. People spend ẹlòmíì tó ó believe pé kóun ṣáà ti kọ́lé. The reality is ẹ̀yin jẹ́ pé kọ́lé àwọn ilé táwọn bàbá yín kọ́ ẹ wá ń gbé tà fáwọn àjòjì. Ǹjẹ́ nǹkan táwọn bàbá ńlá wa tó ṣe sí àwọn ilé yẹn àbí ìrìn àjò tí wọ́n rìn tí wọ́n fi di ẹni tó kọ́lé yẹn àti gbàgbé ẹ̀sẹ̀gbẹ́ kan? A ò wá fèsì reality pé that is the difference between àwọn òyìnbó yìí àtàwa. Ṣé rí ilé àwọn bàbá ńlá wọn, ẹ máa rí ilé 100 years, ilé 200 years. Kí ni reason tẹ́ fi ń rí àwọn ilé yẹn? Nítorí pé the only thing tó ń ṣe ni wọ́n maintain ẹ̀. The reality is we are lack of maintenance. Ẹ wo gbogbo ọ̀nà tí wọ́n ti ṣe in the 60s. Àwọn ọ̀nà yẹn nìkan là ń lò. Wọn ò build àwọn ọ̀nà míì, wọn ò ṣe àwọn ọ̀nà míì lé lórí. That is the reality. The reality is we just want to do our thing in our own way. Bàbá kan kọ́ ilé yẹn ti tó 100 years. We are supposed to ṣe kí ni? Ká máa maintain ilé yẹn, ká máa ṣe àwọn nǹkan tó necessary lórí ilé yẹn. Ká máa ṣe renovation, continuous renovation. But okay, nísìn, ẹ jẹ́ kí n ṣe. I am not against pé kéèyàn kọ́lé. Mo máa ń sọ, mi ò kí ń against èèyàn. Mo máa ń sọ everybody ló ní opinion àwọn èèyàn ó lè count ó dẹ̀ lè má count. That is my own opinion. Òun ni pé tí bàbá bá wà tó bá bí ọmọ 4, bàbá yẹn dẹ̀ kọ́ ilé sílẹ̀. Mo fẹ́ sọ system tó máa ń ṣe ń bíbá ẹni o. One, ilé tó kọ́ yẹn kò kí ń ṣe 100% ilé ẹ̀. Tí ó bá wá kú tó bá ṣe wíìlì lẹ̀, the thing is àwọn ọmọ yẹn tó bá decide láti ta ilé, tó bá ta ilé yẹn, wọ́n á dá 15% nínú owó ilé wọn, wọ́n á dá padà fún government. That is number one. Tó bá decide láti maintain ilé yẹn, every one of them máa lọ ra ilé tiwọn tí wọ́n ń gbé, but every year wọ́n máa wá sí ilé yẹn, wọ́n máa àwọn renovations tó nídìí ń bẹ̀, àwọn nǹkan tó wà nínú ilé yẹn wọ́n á tọ́jú ẹ̀, wọ́n máa daṣọ bo gbogbo àwọn chairs, everything wọ́n á cover ẹ̀. Tó bá ti dé ibẹ̀ náà ti máa wá ṣe ọdún wọn. Ibẹ̀ ni wọ́n ti máa ń papọ̀. Family will come together. They will have a family dinner. It is called a family dinner ní English.
àwọn English people wọ́n náà wọ́n ṣe kí lorúkọ ẹ̀ Christmas wọ́n bẹ̀ náà máa ti ṣe Christmas wọn wọ́n á ṣe pudding gbogbo oríṣiríṣi nǹkan. That is the reality. Wọ́n ń tọ́jú legacy àwọn bàbá wọn. Ǹjẹ́ àwa ní ilẹ̀ káàárọ̀ òjìrè ǹjẹ́ à ń tọ́jú legacy àwọn forefathers wa? Àìmọye àwọn ọmọ onílẹ̀ àwọn ọmọ onílé àwọn ọmọ onílé ọlọ́nà tó ti di tenant káàkiri. Àwọn ilé àwọn bàbá wa yẹn ó ti wá di kí lorúkọ ẹ̀ ilé èkúté. Àwọn èkúté ló ń gbé bẹ̀. Àwọn àjòjì wá wọ́n wá take over our belongings. The same way àwọn villages wa ta sá kúrò bẹ̀ nílùú gbogbo àwọn villages tó wà ńbẹ̀ industrial zone náà fi wọ́n ṣe, because tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn industry síbẹ̀ àwọn company oríṣiríṣi síbẹ̀, people will go back home pé màá kúkú ríṣẹ́. Ẹ wo bí Èkó bó ṣe kún bó ṣe jam pack. Ẹ wá wo àwọn villages l'Ogun State kò sí èèyàn ńbẹ̀, ahoro ni. Òun làwọn karambani náà ṣe wá take over. The few people tó wà ńbẹ̀ wọ́n á lọ run wọn over, wọ́n wá take ibẹ̀. Wọ́n á gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. But nítorí pé a gbọ́dọ̀ face reality pé these are our mistake àwọn bàbá wa. Ẹ jẹ́ ká wá generation yìí mo máa sọ máa ní generation yìí wọ́n need láti save situation tó wà nílẹ̀. Àwọn ilé míì wà ilé 100 and something years tó yẹ pé ó ti wà dilapidated. Ó yẹ ká padà síbẹ̀. Mo fẹ́ ra ilé lájà o, Àjàláyé wà o, phase 1, Alápá àbí Àsápá London, kìnìkan. We are not against it. But àwọn èyí táwọn bàbá ńlá yín, àwọn bàbá ńlá wa tí wọ́n jìṣẹ́, tí wọ́n jìyà tán ṣe, kí ló dé tá mójútó yẹn? Kí ló dé tá ṣe àtúnṣe lórí yẹn? Reality tí mo tún sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé people believe wípé wọ́n believe pé àwọn èèyàn ebi ń pa wọ́n nínú ìlú. A lot of people are hungry in the land. Wọn ò róúnjẹ jẹ. Ẹ jọ̀ọ́ ẹni tó ń ṣiṣẹ́ báǹkì tí báǹkì ti dá dúró tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́ tó dẹ̀ ní ọmọ kò sí benefit from the government kò sí kankan. Look at, I saw one video of a woman 48 years. That woman looked like my grandmother. She looked more than over 70 years old person, and she's educated. She has almost 3 diplomas. Diploma. Me ti fẹ́ máa sọ French. Diploma. Whatever. Diploma ṣá. Ló ní oríṣi mẹ́ta. Àárù ni obìnrin yẹn ń gbà. I was shedding tears. Obìnrin yìí is one among àwọn obìnrin wa tó ń jìyà tí wọ́n ń suffer. Woman yẹn ní iṣẹ́ teacher lòun ṣe tẹ́lẹ̀, but láti ìgbà COVID everything. Ẹ wo COVID palliative. Nǹkan tá ṣe ń sọ fún yín nìyẹn wípé Nigeria will never work. It's not working. But a lot of people máa sọ pé it's not working for some people. Ó ń work fáwọn kan. What about àwọn tí kò work fún? We should consider them. We should not consider ourselves. Ẹ jẹ́ ká máa consider ara wa. It is not because I'm comfortable, I'm fine, I'm shaking nìkan. Every other people should be in darkness. Kò kí ń ṣe life. It is when everybody tó bá wà nínú lightning, that is happiness yẹn ó máa wá. But when some people are ó dàbí àwọn Yorùbá, àwọn bàbá wa wọ́n ní ilẹ̀ káàárọ̀ òjìrè, èdè káàárọ̀ òjìrè. Reality ni o, and there is reality in it. Wọ́n sọ wípé olówó kan láàrin òtòṣì mẹ́wàá, olòṣì lòun náà. So a gbọ́dọ̀ ní that mentality. Another thing tó máa fi kásẹ̀ ètò yìí lẹ̀ òun ni pé the reality is a wà ní 2023. Ẹ wá ń ṣe analysis lórí bí Nàìjíríà máa fi become rich ní 2075. Ẹ jọ̀ọ́ àwọn tó ń ṣe analysis yẹn ṣé wọ́n máa di 2075? Kí ló dé tí wọn ò ṣe the present situation kó tún ṣe ná? Why are people planning towards long kidney? People are dying, people are suffering, people are being kidnapped, but your analysis is going to 2075.
ẹjọ́ generation yìí ṣó máa di 2075. Or èèyàn mélòó nínú generation yìí, because people in their 50s, in their late 40s, Ọlọ́run ló máa ń fúnyàn lẹ́mìí gígùn, ẹ̀mí wo ò ní kúrú. Finally, ó máa ṣe o, òun ni pé the reality is there is no how tá fi máa encourage one Nigeria tó máa wà, tó máa dúró. The only encouragement tá need láàrin ara wa, mo máa ń sọ, máa ní nǹkan táwọn ọmọ káàárọ̀ oòjíire tí a ò fẹ́ understand ni pé under the umbrella of Nigeria we can have our nation. Ọ̀nà wo la máa fi ní nation wa? Òun ni pé let's start doing things among ourselves. Let's start building bridges láàrin ara wa. Kò ṣe bridge o, ẹ jẹ́ á kọ́ bridges or paths. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní build the paths láàrin ara wa, and we can have our way. Nígbà tí èèyàn kan bá ní owó ń sìn, àwọn Yorùbá ní iṣẹ́ ló ṣe dá ṣe, owó ò ṣe dáná. But nísìn iṣẹ́ ló ṣe dá ṣe, owó ni mo máa dáná pẹ̀lú fàájì. The reality is fàájì tẹ́ ń ṣe àkóbá ló fi ń fà. Àìsàn ló ń fà sínú ara. A ti sọ̀rọ̀ nípa alcohol, a ti sọ̀rọ̀ nípa drug. Ara àwọn reality of life nìyẹn. Kí ni drug ń fà? Kí ni alcohol fà? Àwọn tó ń ṣe ọtí, wọn ò mutí bí a ṣe ń mutí. Ẹlòmíì á mú ìgò mẹ́fà níjókòó ẹ̀kan. It doesn't solve any problem. Sìgá mímu àkóbá ló ń fà. Àìsàn oríṣiríṣi ló ń mú jáde nínú ara. Àwọn tó ṣe gan, àwọn ní oògùn tí wọ́n ń lò. Àwọn ẹlòmíì ẹ máa rí wọn, wọ́n ní oògùn tí wọ́n ń lò every day. They are placed on medicaments. French ni medicament. On drugs, oògùn. But people don't know what people are going through. Lábẹ́ aṣọ. There are so many things tó yẹ pé reality of life tó yẹ pé wọ́n ń ṣe tẹ́ máa wò pé kí ló dé táwọn ò ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó yẹ pé àwọn náà ń ṣe fúnra wa, until we start doing things by ourselves. Kò sẹ́ni tó máa mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Àṣà wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni ká pọn ọmọ. Nísìn wọ́n wá rí pé àwọn pípù yìí ń pọn ọmọ, ẹ jẹ́ káwa náà ṣe kí lorúkọ ẹ̀ fún wọn. Wọ́n ṣe fún wa, ẹ̀yin ẹ máa gbé síwájú. Ṣó convenient, ṣó comfortable, ṣó protect ọmọ yẹn, ṣó ṣe gbá, ṣó ṣàwo. We love, a nífẹ̀ẹ́ sí àṣà aláṣà, a nífẹ̀ẹ́ sí ìṣe oníṣe. The reality is our own is the best. Èdè wa the best ni. Nítorí wípé tí èdè wa tí kò bá jẹ́ the best, wọn ò ní máa kọ káàkiri. Nílùú àwọn schools kan kọ́ èdè Yorùbá. L'Amẹ́ríkà wọ́n ń kọ́ èdè Yorùbá. Ní UK wọ́n ń kọ́ èdè Yorùbá. Yàtọ̀ sí àwọn ìlú tá dárúkọ tó jẹ́ major ìlú. There are other countries tó yẹ pé wọ́n ń kọ́ ní school. Nígbà kan wọ́n máa ń rán àwọn ọmọ wọn wá sí University of Ibadan ni, kán wá kọ́ Yorùbá as a language. But àwa tá jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, a ò lè kọ́ èdè wa, a ò lè sọ èdè wa. Our borrowed language ló pọ̀ jù nínú gbogbo nǹkan tá à ń sọ. It is the reality. Ìṣẹ̀ṣe wa tá believe pé ó wà demonic. Àwọn people yìí ṣe, they believe in it, they respect it. They believe in nature, they respect nature. Kí làwọn forefathers wa náà believe in? Ẹ jọ̀ọ́ ṣé àwọn àjòjì yìí, àjòjì gòdògbò ló wá fi Elédùmarè náà sọ fún àwọn bàbá wa pé èèyàn kan wà o tó jẹ́ Elédùmarè tó dá ayé o, tó dá ọ̀run o. Ẹ wá wò lénìí sìn, àwọn tó ń wá gbé ẹ̀sìn wá, wọ́n wá mú nǹkan ogun lóríṣiríṣi, wọ́n build nǹkan ogun tó máa fi protect ara wọn. Ẹ̀yin bọ́ síta, èmi ò sọ pé kéèyàn má gbàdúrà o. Ẹ wá gbogbo ẹ̀ làdúrà, àdúrà ni, àdúrà ló máa pèsè iṣẹ́, àdúrà ló máa ṣe gbá, àdúrà ló máa ṣàwo.
kọ́lọ́hún kọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run ti fún wa ní brain kìkìdá ká bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni mo sọ pé wọ́n program wa reality ni pé wọ́n program wa ká má ní àròjinlẹ̀ ni kìkìdá ká ní àròjinlẹ̀ ká decide okay ọmọ kan wà ó build generator tó yẹ pé omi ló máa lò a ò support ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣe rẹpẹtẹ kó jẹ́ pé òun ni gbogbo ìlú yẹn máa lò. Nígbà tí covid wà ń bí báyìí ọmọ kékeré ọmọ 14 years òun ló kọ́kọ́ ṣe fake mask tó ń wọ̀ sójú wọ́n dìídì gbé lọ sí wọ́n dìídì kọ ibì kan fún ni wọ́n dẹ̀ kó àwọn èèyàn tí ó bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn wọ́n dẹ̀ fi ṣe ó láti stop school kò ń ṣe completely o 2 days ló fi lọ sí school o 3 days ibi iṣẹ́ yẹn ló máa wà and that is their system níbí báyìí tó bá jẹ́ pé mẹkáníìkì náà ni 2 days ló máa fi lọ sí school ọjọ́ 3 ló máa lò níbi mechanic workshop yẹn that is the reality. Èèyàn lọ léèwé fọdún 4 ọdún 5 at the end of the day ó struggle kò ríṣẹ́. We need to start creating. Kò ń ṣe I love the fact wípé Elédùmarè jogún ọgbọ́n ìmọ̀ fún wa but we need àwọn nǹkan kan wà tó yẹ ká dig into láàrin ara wa. Ẹ wo àwọn ọmọ káàárọ̀ òjíire wọ́n ń ṣe kírìmù wọ́n ń ṣe irun oríṣiríṣi wọ́n ń hun oríṣiríṣi àwa náà là ń hun aṣọ kàmpálà wa gbogbo àwọn nǹkan yẹn ká bẹ̀rẹ̀ sí ní promote it is not about only that there are so many other beautiful things most especially nínú ìṣẹ̀ṣe wa kò yẹ kí oògùn máa wá láti tà sínú ilé mọ́ ẹ wo oògùn kan wà sí láti jọ Friday ni wọ́n ti ń pariwo pé kán stop oògùn yẹn wọn ò gbọ́dọ̀ lo oògùn yẹn mọ́ and àwọn èèyàn ti ń lo oògùn yẹn for the past 10 years wọ́n ṣe wá dictate pé oògùn yẹn ní ohun tó ń fà sí àgọ́ ara ṣẹ́rí reality bọ̀ tí ẹni tẹ́ni tàkísà ń tètàn tí a ò bá mójútó èyí tó jẹ́ titi wa ká bẹ̀rẹ̀ sí ní ṣe kíni ká bẹ̀rẹ̀ sí ní ṣe titi wa ká bẹ̀rẹ̀ sí ní build ara wa these people will continue láti máa tẹrí wa ba láti wá tẹ̀ wá mọ́lẹ̀ wọ́n á máa fún wa ní impression pé a ò jẹ́ kankan àwa náà máa ríra wa bíi pé a ò jẹ́ kankan meanwhile pàtàkì ni wá. why tó fi jẹ́ wípé táwọn ọmọ káàárọ̀ òjìrè tó bá kúrò nílẹ̀ káàárọ̀ òjìrè tó bá travel abroad wọ́n máa ń ṣe great exploit but wọ́n máa ń dọ́gbọ́n bò wọ́n mọ́lẹ̀ wọn ò ní gbé wọn síta ṣe ti rí ọgbọ́n Yorùbá ló sọ fún wa wọ́n ní ọgbọ́n ju agbára lọ ẹ jẹ́ ká face reality nítorí pé tá bá bẹ̀rẹ̀ sí ní face reality tá bẹ̀rẹ̀ sí ní sọ ojú abẹ́ ń kò ojú abẹ́ kéèyàn máa sọ ojú abẹ́ ń kò a máa rí wípé ibi tá wà a máa sún síwájú ju ibi tá wà lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá tẹ́ wà lórí ètò mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ máa wo program yìí padà ẹ jọ̀ọ́ torí tọlọ́run mo bẹ̀ yín lẹ́ni ẹ bá mi pín because ó wà important káwọn èèyàn mọ reality ni wípé àwọn ènìyàn wọ́n máa ṣe ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ làwọn tó fi ń replace wọn láti jìyà ẹ̀ṣẹ̀ tí ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀ ọ̀tọ̀ lẹni tó máa jìyà ẹ̀ṣẹ̀ there are so many reality that is happening but we don't want to accept it. A gbọ́dọ̀ accept reality and we have to face it. It is reality. Ìdí nìyẹn tá ṣe wá sọ ọ̀rọ̀ lórí reality lénìí. Ẹ ṣé mo dúpẹ́ o. Mo sọ yìí náà mo dánu dúró. Orúkọ mi ò yí padà. Àbíyè Ọmọ́túnbí ni mò ń jẹ́. Ẹ̀yin ni màmá bá, èmi lẹ màmá rí. Láṣẹ Èdùmàrè wọn ò ní fẹ́ni kankan wá ṣàwátì o. Gbogbo ẹ̀yin tẹ́ join mi lórí TikTok for the first time mo máa ṣèwúre kan fún yín pé ojú yóò ní relédè yín láṣẹ Èdùmàrè Elédùmarè á dùn yín nínú ní rárìn sọnù dẹ̀ ní rárìn rá nínú ayé ìjáde ìwọlé yín Elédùmarè á máa ṣaládé ààbò lórí yín mi ò really tí mọ̀ nípa ẹ̀ lọ títí so kò jẹ́ kí n mọ̀ the way to go about it gbogbo ẹ̀yin family mi ẹ̀yin ọ̀rẹ́ mi àtẹ̀yin ẹbí mi torí pé kí ni mo máa ń sọ màá ní mi ò ní fans ẹbí ni mo ní ọ̀rẹ́ ni mo ní àti àwọn olólùfẹ́ Elédùmarè á fẹ́ yín
ẹ ní dẹni àwátì, ẹ ní rìn jọ́ tẹ́bí ń pọ̀nà, ààbò Ọlọ́run á dájú lórí yín. Mo fẹ́ sọ reality kan tí kí n tó gbàgbé, mo ti gbàgbé, ó wà lọ́kàn mi tẹ́lẹ̀, ó tún ti padà wá, wọ́n ti gbé wá. Reality lórí ìjàpá. Mi ò sọ pé kéèyàn má jàpá, torí ẹni tó bá wà nínú ìnira, òun ló máa mọ bí ìnira yẹn ṣe pọ̀ tó, bó ṣe tóbi tó. Ẹni tó bá wà nínú ìnira, òun ló máa mọ bó ṣe ń feel ní àgọ́ ara àti àwọn nǹkan tó ń go through, ṣe understand? Àmọ́ ewu ń bẹ lóko lóńgẹ́ fúnra ewu ni. Ẹ ṣe ìwádìí fínífíní, because jápa, the reality is jápa has become a scam. Wọ́n fi jápa, wọ́n fi ń scam àwọn ènìyàn ni. Ẹlòmíì, wọ́n á gbé dé ìlú yẹn, á dé ìlú yẹn tán, kò ní lè bọ́ síta, kò ní lè rìn bó ṣe wù ú mọ́, nítorí wípé kí ni, ìrìn àjò tó yẹ kán rìn fún, òun kọ́ ná rìn fún, ìwé tó yẹ kán tò fún kọ́ ló ń tò fún. So àwa tá dẹ̀ ti wà láwọn ìlú yìí, ẹ jẹ́ ká kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. The reality is, tó bá dún gbì lénìí, ọmọ wọn ni first o. Ara wọn ló máa kọ́kọ́ mójútó. Àwọn Yorùbá ló dẹ̀ sọ pé tíná bá ń jó ni jọ́mọ ẹni. Tara ẹni la máa kọ́kọ́ gbọ̀n. Tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wa náà, ara wa la máa kọ́ gbọ̀n. Mi ò mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn wa. Àwọn èèyàn wá kidnap wọn, wá pa yín, ẹ̀yin kó wọn lọ fọ́lọ́pàá. Ṣé wọn ò ní fi wọ́n lẹ̀ ni? But wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn yín, but ọmọlúwàbí ni. Ọmọlúwàbí àti bíbí ire kò ṣe é fowó rà. Òun làwọn ló ń ṣàwọn ọmọ káàárọ̀ àjíire. Mo kàn ní kí n tún shipping eléyìí ni. Ẹ ṣé gan ni. Ó dàbọ̀. Ó dìgbà. Bye for now. Family, family.